gbogbo igi ti dá lóko ẹyẹ oko ò rí bí forílẹ̀ mọ́. òjò mọ̀ ti gòkè ó yẹ̀gẹ̀rẹ́ igbá fọ́ onírèsé ò lè tún fi mọ́ o. ìgbà tí wá yí bìrì fàgbé ó wá di pàgbé ò lè dárò mọ́. nǹkan ṣàlùkò ó di pálùkò ò lè gbósùn mọ́. ẹ ò rí ẹfún padà wá di dúdú mọ́ lèkélèké lọ́wọ́ nǹkan ṣe. Ipá agbára tẹ́lùlù fi ń fàjò ti tán ọmọ ẹyẹ wá ń sinmi agbájá àjànàkú ṣubú kò lè dìde erin lákàtàbù ti wó àti gbéra sọ́wọ́ dá pọ̀ fọ́mọ ẹranko. àgógó ẹnu àkókò òmùmọ́ ẹyẹ oko ò lè sọgi lóko jẹbẹtẹ ti gbọ́mọ láwọn ọ̀pọ̀lọ́ lọ́wọ́ ọ̀pọ̀lọ́ ò lè sílẹ̀kẹ̀ lódò mọ́ rẹ́rẹ́run. àní gbogbo ẹyẹ tí ń bẹ lóko lè kọrin àdídùn mọ́ níṣe ni wọ́n ń ká lọ́wọ́lọ́wọ́ bíi pé wọ́n ń ṣàárẹ̀. dókítà olúṣọlá ìmísí ohùn á ní kí ló ṣe tẹ́yẹ oko lè kọrin nígbó mọ́ tí gbó pa lọ́lọ́ mo ní kí ló dé tájànàkú ṣubú tí ò lè dìde. wọ́n wá ń jẹ́ kó yé mi pé ẹja ńlá ló lọ níbú tílé olúwẹ̀rí dákẹ́ rọ́rọ́ wọ́n ń wí fún mi pé alágbára ló lọ nílé yìí o títẹrú tọmọ wá ń kárí sọ. àní wọ́n ń pé èèyàn pàtàkì ló lọ ní dúníyàn tí gbogbo ìlú ń mì tìtì. nǹkan ṣe ọ̀pọ̀ aláṣẹ balógun ìlú ìpẹ́ jáde láyé o balógun ìlú ìpẹ́ jáde láyé òjòjò wa mú tẹrú tọmọ. Pa Moses Adébísí Ajíbádé balógun ìlú ìpẹ́ balógun ìlú ìpẹ́ jáde láyé ọmọ tápà lè ń pè ẹ ò rí àwáyé kú òsì rárá o màkànmákàn lóye nǹkan. mo ní àwáyé máma kú ẹ̀dá kan ò sí nílé ayé sẹ́ ẹ jẹ́ ó yé gbogbo kó wá ni wọ́n ṣe ń pé ikú apẹni à ń pè ikú akúkú pẹni tí ń perí ẹni ó jàre. bí kú bá wá mẹ́ni ẹni lọ ojú a máa roni kókó ara máa roni wọnú egungun ni. balógun ìlú ìpẹ́rẹ́lẹ́ o erin lákàtàkù ṣubú kò lè dìde balógun ìlú ìpẹ́lẹ́ ni àti sígbó tí wá ń tira rẹ̀ sójú ọ̀nà. mo ní kí ló ṣe tígi tó dára kì í pẹ́ ní gbóná kí ní ṣe téèyàn rẹ̀ kì í gbélé ayé títí kọrin kése. balógun ìlú ìpẹ́ ṣe bẹ́ẹ̀ ó rọ̀rùn alákejì jagunjagun ńlá lójú ogun ohun àrọ̀nìgbọ́ra jìgìdẹ́rù oògùn nù. balógun lẹni akìkìkì tá a lè kìtàn nílé ayé ń bí owó ń bẹ nílé pitimu oògùn ń bẹ jìgbìnì níyẹ̀wò. ìbá ṣe pé ẹ̀dá kì í kú láyé ni ẹ̀dá ìbá ewu lórí gbó kákáká àmọ́ ikú ti ṣèkà ó dóró mọ́ba lójú ogun lọ ó di gbére ó dàrínà kò ìpàdé tún dojú àlàkà tó tó ríra ọ ni. kò wá kí balógun ó lọ láàrin wa àmọ́ àwòrítọ́ lọ́jọ́ ṣe igba abẹ́rẹ́ kan ò sì lè dá kìsà tó ti dágbére àgìtàn dúró la ṣe gbà fólúwa ọba. balógun ìlú ìpẹ́ òdìgbére pa Moses Adébísí Ajíbádé bó o bá délé kó o kílé bó o bá dọ́nà kó o béèrè ọ̀nà kó o ṣe pẹ̀lẹ́ bó o bá dájú lé ọ̀run. balógun bí wọ́n bá ń jẹ kó o bá wọn jẹ bí wọ́n bá sì ń mu kó o bá wọn mu àní bí wọ́n bá ń ṣayẹyẹ kó o bá wọn ṣayẹyẹ ó dìgbà ó dìgbére ó dìgbò ṣe ọba lójú ogun. lẹ́ ọmọ tápálẹ̀ ń pe ọmọ jomijomi lẹ́ ọmọ jàgbájúgbò ọmọ jogun. balógun ọmọ tápá mọ̀lúgùnú kí n tó ṣọya ọmọ mọ̀lúbà mo jákè odò. ẹ jẹ́ ń sọ̀rọ̀ òtútù nílé bàbá yín ọmọ tápá lè ń pe ta ni ń bá mi wọ́ tutù ìlú náà ta ni ń bá mi wá fara oyin. mẹ́bí mo gbọ́ tutù bàbá yín dọ́jà ń jọ sí ó dọ̀pọ̀ mọ́ ń lọ́wọ́ afárá òyìn wọn ló wá gbówó lérí pété mu. sóre o balógun ọmọ tápá mọ̀lúkùdú kí n tó ṣọya ọmọ mọ̀lúbà mo jákè odò. ọmọ alẹ́wẹ́lẹ́gùn bí àrọ̀nì ni ọ́ mẹ́bí olúwa ọba ló dá kòtò ló dá gegele òjò rọ̀ sí kòtò ní gegele wá rojú kóíkóí ẹwí fún gegele pé kó má rojú mọ́ ẹ̀gàn pé kó yín má dùn mọ́ igi akúkúrúwé o. ó di gbére o
ọmọ Mọ́rẹ́nikẹ́ ọmọ Gbáǹgbádé Mọ́rẹ́nikẹ́ gbọ́n fẹ́fẹ́ ìgè àdùbí bàbá yín kúkú gbọ́n jẹ nìyókọ̀ lọ ńlẹ́ ọmọ Gájí ọmọ Gàjí ọmọ Gájígàjí ọmọ Abọ̀sọ Ìgájí lórígun. Balógun aya tó fi sáyé ń ṣe lédè lẹ́yìn rẹ o àwọn ọmọ rẹ ń ṣàfẹ́rí rẹ àtàwọn ọmọ gbogbo wọn ní pé bàbá ó dìgbà. Ǹjẹ́ tẹ̀bí tará tojúlùmọ̀ àtẹ̀yìn alábàáṣe àtọ̀rẹ́ tẹ́ wá kí gbogbo yín ẹ ṣeun gan ni ẹ kú àgbọ́dìde gbogbo wa là ó gbẹ̀yìn arúgbó wa. Adélébáre àkòyà ibi ayọ̀ tẹ́ fi lé yín sílẹ̀ máa bálẹ̀ o. Gbogbo ẹbí Ajíbádé pátápátá ló ní kí gbogbo ẹni wà níjòkó pé ẹ ṣeun ẹ kú àgbọ́dìde. Ẹni máa kú àdàgbà a ò ní firú èyí san fúnra wa ohun ayọ̀ la máa bára ọni ṣe àmì Èdùmàrè. Dókítà Olúṣọlá Ìmísí Ohùn lọmọwé akéwì títí ń pèdè látòórọ̀ a kì í mọ̀ bí wọ́n bá bí yín pé ta ní kọrin ewì nínú àwo ẹwé fún wọn. Orí ayélujára lèmi ń gbé àmọ́ bẹ́ẹ̀ bá fẹ́ bẹ̀ mí níṣẹ́ tàbẹ́ fẹ́ bẹ̀ mí lọ́wọ́ ni ẹ lè pè mí sórí aago lórí wàsáàpù +27611203496 lójú òpó tẹ́ ẹ lè pè mí sí lórí wàsáàpù. Ǹjẹ́ gbogbo ẹbí Ajíbádé pátápátá ẹ̀yin ọmọ Balógun mo jíṣẹ́ tẹ́ ẹ rán mi o ẹ kú ara fẹ́ra kù bàbá ọni tó lọ ẹ kú ara fẹ́ra kù ọba lójú ogun. Ǹjẹ́ Balógun ìlú Ìpẹ́ sórí o ó tún dijọ́ kan ìjọ̀kan tá ó jọ pàdé lẹ́sẹ̀ ògbèjì.